E kaaro ninu ile yi o. E kaaro. God's People Paradise. Eh. Praise Center. Be ni. Ajoma yin Oluwa ni. Be ni. Nje le ti gbo. Pe kini. Ah, nje le ti gbo. Pe kini. So e ti gbo. Be ni a ti gbo. Oluwa so wi pe ninu osu tutu ti a wo laaro yi. Eh. O lo ma fi ohun rere iyanu ari toka si ran eni kokan wa. Se lo to. O lo ma fun wa ni ire owo. Eh. O lo ma fun wa ni ire omo. Eh. O lo ma fun wa ni ire aiku. Eh. O lo ma fun wa ni ire bale oro. Eh. O lo ma fun wa ni ire okiki to la agbaye ja. Eh. Ma je ko so ki e o. Eh. Bo se nsele niyan. Ah. O de ti nsele. Eh. Ma je ko so ki rara. Ah. Iwo na lo ma fi so ki awon elomiran ni boro ni o. Bibeli wi pe eni ta ba ti gbala ko dide fun ibale elomiran ni o. Eh. Mo wire abi mi o wire. O wire. Emi na ti mo so ya oriko mi ko yi pada. Emi na ni omo yin ore yin aburo yin prophet alayo omo ni je 11 11 olokade mi alubarika. Alubarika Olorun yen ko ni fi obo wa sile. Ami o. Be ni ori.